إحساني أني تطول شوري بيتي ومجيتي والذين تبعوه بإحساني ونانا وين طيب ونبي أسلوري أسلوه والذين تبعوه بإحسان أو تورس بيسا نري أسلوه أو إناني Robbie,
Rabbi la tazar. Rabbi la tazar. Rabbi la tazar. Ala al-ardi min al-kafirin dayya. Oh,
fojú fi mí ìyà tí ń bẹ lọ́dọ̀ fi kó lẹ́nu kó bẹ́ẹ̀ ti ṣe yìí lọ. Allah. Bólú ọmọ náà gbà yẹ o. Wà á tẹ ọkọ ọ̀rọ̀ fún ẹtì náà tán. Ẹ jẹ́ kí gbogbo wa ká ju ara wa sílẹ̀ fọ́nà. Ẹ jẹ́ ju ara wa sílẹ̀. Bọ́ a bá ṣe dáadáa ìwọ ló ṣe fún ara rẹ̀. Bọ́lú mi. Ẹ wọ ọlọ́run kan. Allah. Obìnrin ni. Àgbàlagbà ni. Ọjọ́ orí ẹ̀ ti dènà. Allah. Ó sì wá jẹ́ olówó. Allah. Bí máa ṣàánú. Mane Amina sọ́ọ̀lá àfàlẹ́nà ọ̀sẹ̀. Mane Amina sọ́ọ̀lá àfàlẹ́nà ọ̀sẹ̀ yìí. Ọba lẹ́ni ó bá ṣe dáadáa, ó ṣe fún ní ara rẹ̀. Wọ́n mọ̀nà àṣà àfa àlẹ́ ha. Ọba ọba wà ní ẹni tó wọ́n sàn sáré bí ìdán fẹ́ máa dàrú okẹ̀mí dàrú ara rẹ̀ rú. Àlẹ́ ha. Ọ̀rọ̀ orí ò lè tó wà náà. Wọ́n mọ̀nà àṣà àfa àlẹ́ ha. Wọ́n mọ̀nà àṣà àfa àlẹ́ ha. Ìwọ́ máa gbẹ burúkú ọmọ dájà lẹ̀ láàrin àwọn èèyàn. Ó rọ̀ rẹ̀. Wọ́n mọ̀nà àṣà àfa àlẹ́ ha. Ìyá olówó yìí ó ní àṣà. Arábìnrin kan máa wá wá sọ́dọ̀ rẹ̀ torí òkò rí jẹ kò rí mu. Ọmọ wá wá sọ́dọ̀ ìyá náà tó gbólówó yìí. Bó bá ti wá dé láàárọ̀ tó bá sọ pé àlájẹ káàárọ̀ o. Ìwọ ìwọ tó mi yé kí lọ ń fẹ́ àdá èyí tẹ fún mi lágbà mo ti jẹ́ tán. Mò ń fẹ́ òmí mi. Ìyá yìí sì ní ilé iṣẹ́ ẹbí wọ́n gbé ṣe búrẹ́dì. Ọmọ wa ń ṣe àwọn búrẹ́dì ńláńláńláńlá tí máa fi ń ṣàánú àwọn èèyàn. Ó wá máa gbé ẹyọ kọ̀ọ̀kan fún mi ní ìbò bá ti dé láàárọ̀. Mọ̀nà Amina sọ́ọ̀lá àfàlẹ́ ìnáfíṣe. Ní ọba ṣe inú ẹgbẹ́ àṣà obìnrin náà lọ́ọ́ bá lọ́dọ̀ ọ̀dọ́. Wọ́n mọ̀nà àṣà àfàlẹ́ ha. Ó pé ìjọba yìí fi bàjẹ́. Orí àṣà kan wà láàṣà obìnrin tó yẹ pé mo ti sọ. Pé kí gbogbo ẹgbẹ́ ká jéèjì kúrò bẹ̀. Ẹnì kan kọ́ ọgbọ́n lọ́pọ̀ àti apákàkà láti sáré bí ní báwà lára ẹ̀mí. Àlá. Nígbà ọgbọ́n ń sára àwọn ẹ̀mí náà ni. Mẹ́n ámì lọ sọ́ọ́ ẹ̀rọ máa ń bá. Wọ́n máa ń jẹun tó máa máa kà. Ẹnì kan máa ń lọ kí àgbàlagbà ẹgbẹ́ yìí. Ìwọ́n wo ló ní? Ẹgbẹ́ tó wọ́n gbé kalẹ̀. Bí ọ̀rẹ́ bí ọba jẹ bẹ kiri kiri ọmú ọmọ ẹ. Mami Ami la sọ́ọ̀lẹ̀ ọ̀fẹ́lẹ̀ náà fún sí i. Oye báyìí fún wa para wa pọ̀ wá síbẹ̀ ni láti wá aṣọ oríire. Oríire látọ̀dọ̀ àná Muhammad. Sọlá Ẹ̀rọ sọ̀rọ̀ sọ́ọ̀lẹ̀. Mami Ami la sọ́ọ̀lẹ̀ ọ̀fẹ́lẹ̀ náà fún sí i. Mami Ami la sọ́ọ̀lẹ̀ ọ̀fẹ́lẹ̀ náà fún sí i. Ọba ṣe dáadáa ìwọ ló ní nǹkan rẹ. Fẹ́lẹ́ náà fún sí i. Ìyá àgbàlagbà tí mo ń sọ̀rọ̀ rẹ̀ yìí ní máa wá gbé búrẹ́dì ìfarabẹ̀rẹ̀ yìí láàárọ̀. Ọba ti lè sọ pé ẹ káàárọ̀ o. Ìyá náà ní ọmọ ọmọbìnrin tó ti dé. Torí kò sí lóhùn pẹ̀lú àwọn ọmọ rẹ̀ ọ̀jẹ̀. Ọkọ rẹ̀ ò sì sí láyé má. Ìyá yìí wá ń gbé búrẹ́dì ọ̀ọ̀kan fún. Obìnrin yìí wá wá títí ọdún kan. Ọdún kan, ọdún méjì, ọwọ́ bẹ́ẹ̀. Ìyá yìí ò sọ pé nkankan, ò sọ pé nítorí náà ò wá. Ṣùgbọ́n mo wá di ijọ́ kan, arábìnrin yìí wá wá ọwọ́ ẹlíà ju àsìkò tí ń wá lọ. Ìyá yìí wá bèbè e ti jẹ́ ohun ọ̀sùn májúlé rẹ ni. E ti jẹ́ àkójì ìyá. Ṣé ẹ rí níbi ẹni tá ẹ̀ fún mi yìí tá ẹ̀ jẹ yìí. Náà ara yín náà ń ṣe fún. Ara yín náà ń ṣe fún wa. Ọlọ́run àmì ni ibo.
ebi wọn mò ń fún ní búrẹ́dì bọ́dá yìí ẹgbẹ́ ń tẹ́ fúnra yín ni. Fúnra yín wọ́n nígbà mo ti wá bí ọdún kan ti ń gbé ọdún kejì lọ mo ti bẹ́ẹ̀ lé mi padà pé mo gbọdọ̀ wá mọ́. Ṣùgbọ́n mo wá gbé bọ́yá yìí náà mà pé ara yín lè ń ṣe é. Màmá mi lọ sí ẹ̀yà ọ̀hún fọ́lì náà fún sí i. Wa man asa afa alayya. Wa man asa afa alayya. Wa ma rabbuka bi dhallamin lil abid. Wa ma rabbuka bi dhallamin lil abid. Wa ma rabbuka bi dhallamin. Wọ́n lọ.
wọ́n lọ mọ ẹ̀sán wọ́n jẹ́ dáadáa tó ń bà mí sán. Ó ti dé mi lọ́nà wọ́n sí láàrin gbogbo wa. Ó ti lè dé mi lọ́nà wọ́n ó tó wá náwó òun wọ́n jásìkò tí wọ́n ya ojú tí kò ń wò wáyé. Ó wá náwó sí ibi ìwọ òun wá ó gbé búrẹ́dì náà méjì ó ti gbé dé mi lọ́wọ́. Rárá ọ̀rọ̀ kúkà ìsọdá mi ni làbí. Ìbọ̀lá mi lè yàbí. Ọlá ní mi ò ní sàbòsí, mo ò náwó sí kankan ṣe bẹ́ẹ̀ ni. Rárá ọ̀rọ̀ kúkà. Bibala alilelabi. Ọmọ ìyá yìí ó lè rapálá ó lè dé. Ọwọ́ ọmọ tòmí ìyẹn gbé lọ ní wọn lọ́fẹ̀ẹ́. Ẹrù ti gbé bọ̀ gbogbo èèyàn ò sí lọ́wọ́ ẹ̀ mọ́. Ó sá délé. Ọwọ́ á délé. Aláàbọ̀ ẹ pariwo ọlọ́jà mọ́. Ìyá rẹ̀ wá ju ọmọ ẹgbẹ́ ẹ ti jẹ́ kí ló ṣe ọba yìí ló ní. Láti gbé òkú ti lọ. Ọ̀nà kí ni ó ní ti ẹtì ẹ̀kọ́ kó máa ń bá ń gbé ládùúrà ṣe ẹ ti rí mi. Ọpẹ́ ni ẹ máa bá ń dá. Ọlọ́run ló lẹ́rìí mi. Ó ní pẹ̀lú gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ó ní ọlọ́run wá rán arábìnrin kan sí mi. Ọlọ́run yòókù tí wọn ò ló ń jẹ kankan ló tí wọn ò lè dádì dé ọdún ọmọ ọmọ bíbẹ̀ ni wọ́n kú sí o. Ṣùgbọ́n arábìnrin kan ló ń kàn rí. Ó sì náwó sóhun ó sì dá búrẹ́dì ọwọ́ rẹ̀ méjì lọ bá gbé làjì fún. Àkọ́kọ́ ní ìyá mi àdúrà ni ẹ kọ́kọ́ bá ń ṣe fárábìnrin kí n tiẹ̀ tó dókòó kí n tó so owó tọ́sẹ̀lẹ̀. Ẹ kọ́kọ́ bá ń ṣàdúrà. Ìyá ńlọ́lọ́hun ọlọ́run arábìnrin tó ṣe irú eléyìí arábìnrin tó ṣe irú eléyìí má fi bi pa òun náà kú o. Má fi bi pa kú o má fi bi pa ọmọ rẹ̀ kú o. Wọ́n ṣàdúrà. Ọmọ wọlé lọ wọ́n lọ tún lára ṣe lọ. Ẹ pariwo ọlọ́jà máa. Bàbá mi lọ́sọ̀ rẹ̀ ọ̀sán lọ́wọ́ mi sì ń. Ọjà àárọ̀ ọjọ́ kejì arábìnrin ní ìgbà bẹ́ẹ̀rì lọ́wọ́ ìyá ó tún dẹ́nu ọ̀nà. Alájẹ káàárọ̀ o. Ìyá má ní o tún ti dé ní mo ní ọmọ yìí wá má ọmọ yìí wá. Àwọn tí mo fún ní búrẹ́dì yẹn dé náà ni ó pọ̀ ó ṣe yọjú ní ilé. Tí ó gba búrẹ́dì lọ́mọ bá tayú kán lọ́ba ni lóye. Ìyá tí mo ní ẹ̀sà ní àfún nìyí. Ìyá tí mo ní ẹ̀rọ tó dá mi yọ láàrin gbogbo àwọn èrò. Tó ti wá gbé búrẹ́dì ní ẹni mo ní àwọn ẹ̀sà ní àfún láàrin yìí. Ìyá ń fa ẹ̀rọ ń fa ẹ̀rọ ń jàzá. Máa ń fa ẹ̀yà fa ẹ̀rọ ń fa ẹ̀rọ ń jàzá. Ìjọ tí ìyá òun wá rántí pé arábìnrin yìí ẹ̀ẹ́sì èèyàn lásán o. Níjọ tí mo fi pé mo fẹ́ ẹ lè sọ pé o má wà á má. Ìjọ náà lọ sọ fún mi pé. Ìjọ tí mo fi àṣẹ náà sọ ọjọ́ náà nì. Máa ń fa àlàfẹ́ ráhùn àfẹ́ ìrànlọ́gbà. Ìjọba ṣe lè àfún lẹ́sàn-án rẹ̀. Máa ń fa àlàfẹ́ ìrànlọ́gbà fẹ́ ìrànjàzá. Máa ń fa àlàṣà ìrànlọ́gbà fẹ́ ìrànjàzá. Máa ń fa àlàṣà ìrànlọ́gbà fẹ́ ìrànjàzá.
Ìṣẹ́ rẹ̀ ló dáa jù. Ló dáa jù. Àlárí yẹn fàdé yìí.